Good afternoon. Welcome to the news at 1 on Dominion Television, Ibadan. I'm Ronke Giwa Onafuwa. President Bola Tinubu has approved the establishment of the Regional Maritime Development Bank and appointed Adeniran Aderogba as its pioneer chief executive officer. The Minister of Marine and Blue Economy, Adegboyega Oyetola, disclosed this in Abuja. Oyetola noted that the bank will serve as a financial institution dedicated to supporting port infrastructure, fleet acquisition, shipping logistics, and intermodal transport systems. The European Union has identified Nigeria among several countries posing significant concerns over intellectual property rights violations, placing it alongside China, India, Turkey, Argentina, Brazil, Ecuador, Indonesia, and Thailand on its latest priority watch lists. The EU's Trade and Economic Security Commission, in its biennial report on the protection and enforcement of PR in third countries, warned that counterfeiting and piracy are causing serious harm to the European economy. Highlighting the economic stakes, the Commission rooted that PR-intensive industries contribute nearly half of the EU's annual GDP and over 80% of its exports. The Lagos State government has enhanced its community-based security framework with the requirement of over 1,000 officers into the Lagos Neighborhood Safety Corps, LNSC. Commissioner for Special Duties and Intergovernmental Relations, Olugbenga Oyerinde, disclosed this development during the 2025 annual ministerial press briefing held at the Bagudu Kathu Press Center, Alausa, Ikeja. The strategic move forms part of a broader initiative to modernize local security operations and extend their impact across grassroots communities. The Sokoto state government has introduced a new policy mandating all state-sponsored health professionals to serve in rural communities to a minimum of 2 years in a bid to strengthen healthcare delivery in underserved areas. The announcement was made by the Commissioner for Health, Dr. Farouk Abubakar, following the State Executive Council meeting and chaired by Governor Ahmed Aliyu. Dr. Abubakar said that the policy applies to all health professionals who received sponsorship from the state government. And now on the foreign scene, Congolese senators have voted to lift the immunity of former President Joseph Kabila, allowing military persecutors to pursue legal actions against him, with 88 senators voted in favor, with 5 opposing and 3 abstaining. This follows a request from the Justice Minister last month asking the military courts to investigate Kabila's alleged direct involvement with the AFC M23 rebel movement amid rising violence in Eastern Democratic Republic of Congo. The military prosecutor accused Kabila of treason, war crimes, crimes against humanity, and supporting a revolt. Now, South Africa's Sibanye Stillwater has said that rescue efforts were underway for 289 mine workers trapped underground at its Kloof gold mine near Johannesburg. The spokesperson said that all workers were safe and accounted for, and the company was in the process of providing them food. Now, United States President Donald Trump has revoked Harvard's right to enroll foreign students, which is more than a quarter of its annual enrollment. Homeland Security Secretary Kristi Noem disclosed this in a letter to the Ivy League institution, stating that Harvard University Student and Exchange Visitor Program certification is revoked effective immediately. Recall that last month, Trump threatened to stop Harvard from enrolling foreign students if it did not agree to government demands that would put the private institution under outside political supervision. Now, China's foreign ministry has urged the Philippines to immediately stop infringement and provocation in the South China Sea or face China's resolute response. The remarks came a day after Beijing and Manila traded accusations following a confrontation between 2 of their vessels in contested waters of the South China Sea. Chinese Foreign Ministry spokesperson Nao Ying stated that it was legitimate for China to take necessary measures
and the US should not use the Philippines to stir up trouble in the region. And now talking sports. France's former world number 4, Caroline Garcia, has said that she will retire from tennis with the French Open starting this weekend as her last at Roland Garros. An 11-time title winner on the WTA Tour and former French Open women's doubles champion, Garcia wrote on social media that she has a few tournaments left and will then call it quits. Garcia has earned nearly $19 million in prize money and won the season-ending 2022 World Tour Finals, seen as the next rundown from Grand Slams. You can visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms on Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at DominionCast. That was the news at 1 on Dominion Television. I'm Ronke Giwa Onafuwa. Good afternoon.
akínyìn o ẹ̀ka àsán níbi gbogbo tẹ́ ti ń wo iléeṣẹ́ móhùnmáwòrán Dominion ta kalẹ̀ ságbègbè Ìyàgànkú nìbàdàn nílé Olúyọ̀lé akójímọ̀ òní ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lókè èèpẹ̀ Abọ́ládé Sodiq Abíọ́lá lórúkọ mi. Ààrẹ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti buwọ́ lu ìdálẹ̀ ilé ìfowópamọ́ tí ó mọ̀ mójútó ọ̀rọ̀ omi lẹ́kùnjẹkùn nílẹ̀ yìí. Ọgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde ìdálẹ̀ ilé iṣẹ́ ọ̀hún ló ti kéde orúkọ Adéníran Adérọ̀gbà gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àkọ́kọ́ tí ó mọ̀ mójútó ilé ìfowópamọ́ náà. Alákòóso ilé iṣẹ́ tó mójútó ọ̀rọ̀ omi àti ọrọ̀ ajé orí omi nílẹ̀ yìí Adégbóyèga Oyètọ́lá ló sọ̀rọ̀ náà di mímọ̀ nílùú Àbújá ti ṣe olú ilẹ̀ yìí. Oyètọ́lá ṣàlàyé wípé ilé ìfowópamọ́ ọ̀hún òní yóò mọ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ilé iṣẹ́ ètò ìṣúná fún ọ̀rọ̀ gbogbo tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orí omi àti dúkìá tó ní ṣe pẹ̀lú ilé iṣẹ́ náà tó fi mọ́ ìgbòkègbodò ọkọ̀ orí omi nílẹ̀ wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ti dárúkọ lẹ̀ wa Nàìjíríà mọ́ àwọn orílẹ̀-èdè èyí tí wọ́n ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin dúkìá ọgbọ́n àtinúdá. Yàtọ̀ sílẹ̀ wa Nàìjíríà, àwọn orílẹ̀-èdè míì tí wọ́n tún pé wọ́n ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin ọgbọ́n àtinúdá ní orílẹ̀-èdè China, orílẹ̀-èdè India, orílẹ̀-èdè Turkey, Argentina, orílẹ̀-èdè Brazil, orílẹ̀-èdè Ecuador, orílẹ̀-èdè Indonesia, orílẹ̀-èdè Thailand níbi ìpàdé ẹ̀ẹ̀kan lọ́dún méjì eléyìí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ okòwò àti ọrọ̀ ajé nínú àjọ ilẹ̀ Yúróòpù. Ìní wọ́n ti sọ̀rọ̀ náà di mímọ̀ èyí tọdún yìí tó wáyé. Wọ́n jó di mímọ̀ wípé àwọn orílẹ̀-èdè kan tí wọ́n ṣẹ̀ ń dìde lẹ́bọ̀ lágbàáyé níbi tá a ti rí ọ̀pọ̀ orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ pàápàá orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí dúkìá ọgbọ́n àtinúdá o èyí tó sì ń fa ìpalára àti àkóbá ńlá bá ọrọ̀ ajé apá ilẹ̀ Yúróòpù lọ́hùn-ún. Wọ́n wá jó di mímọ̀ pé ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn gbá sọsọ nú ẹ̀ mọ́ o fún àwọn orílẹ̀-èdè eléyìí tí àwọn èèyàn wọn ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí dúkìá ọgbọ́n àtinúdá èyí ò ní ojú òpó ayélujára àti láwọn ọ̀nà míì. Kódà wọ́n jó di mímọ̀ wípé púpọ̀ nínú ààyè tí ọrọ̀ ajé apá ilẹ̀ Yúróòpù ti ń rú gọ́gọ́ wọ́n ní ẹ̀ka ti dúkìá ọgbọ́n àtinúdá ni o tó sì jẹ́ pé bí ìdá 100 nínú àwọn èròjà ọ̀hún òun náà ni àwọn orílẹ̀-èdè tí wọ́n ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí dúkìá ọgbọ́n àtinúdá ti ń fa àkóbá fún báyìí. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó ti mú ìrúgọ́gọ́ bá ààbò lábẹ́lé ní ìpínlẹ̀ náà o pẹ̀lú bí wọ́n ti gba àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tó bí 1000 kan kún àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ nílé iṣẹ́ aláàbò tí mójútó ọ̀rọ̀ agbègbè ní ìpínlẹ̀ Èkó. Ìyún ilé iṣẹ́ aláàbò tí wọ́n pè ní Lagos Neighborhood Safety Corps. Alámòjútó ilé iṣẹ́ tó mójútó àkànṣe iṣẹ́ àti ìbáṣepọ̀ lábẹ́ ìjọba lẹ́lẹ́kàǹkà Olúgbénga Oyèrìndé ìyún ní ìpínlẹ̀ Èkó ló sọ̀rọ̀ náà di mímọ̀ o níbi ìpàdé ẹ̀ka àkóso ìjọba ìpínlẹ̀ Èkó èyí tó rọ̀ mọ́ àmì ọdún kejì tí gómìnà Babájídé Sanwó-Olú ti dórí àlééfà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ níbi ìpàdé náà èyí tó wáyé ní agbègbè Aláùsá níkẹjà òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣetán láti so okùn ètò ààbò kó lè yí dáindáin kí ara lè tu tolórí tẹlẹ̀mù kí àlàáfíà lè jọba ní tìbú àtòrò ìpínlẹ̀ Èkó pàápàá àwọn ẹsẹ̀ kùkú tí ń bẹ nígboro ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Sokoto ti ṣe àgbékalẹ̀ òfin kànpá kan èyí tí ó sọ di dandan gbọ̀n báyìí fún gbogbo àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera láti kọ́kọ́ máa ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn alábọ́dé tí ń bẹ lẹ́sẹ̀ kùkú gbogbo fún odidi ọdún 2 gbáko kó tó di pé wọ́n gba ìsípòrọ́pò bọ́ sí àárín ìgboro àti àárín ìlú ńláńlá ní ìpínlẹ̀ náà. Alámòjútó ilé iṣẹ́ tó mójútó ètò ìlera ní ìpínlẹ̀ Sokoto Dókítà Farouk Abubakar ló fọ̀gá àyànga ọ̀rọ̀ náà níbi ìpàdé ẹ̀ka àkóso àgbà èyí tí gómìnà Ahmed Aliyu darí ní ìpínlẹ̀ ọ̀hún. Dókítà Abubakar nínú ọ̀rọ̀ ẹ̀ ó pé ìdálù níṣèlú o oníbàyí là ń ṣe ní wa èèwọ̀ bòmíì nítorí pé bó ti wù ní là á ṣèmọ̀lẹ́ ẹni bó ti wù ní là á bọ̀rì sálẹ̀ bó ti wù ní là á gẹ́fìlà ẹni. Ó pé ó di dandan báyìí fún gbogbo àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera láti kọ́kọ́ máa ṣiṣẹ́ ò láwọn ẹsẹ̀ kùkú kí àwọn èèyàn tí ń bẹ ní ìgbèríko kí wọ́n lè jẹ mùgúdùn ìjọba àwarawa lẹ́ka ètò ìlera. Ó wá fi kún pé ìjọba ti ṣetán láti ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún gbogbo òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera ní ìpínlẹ̀ náà kí wọ́n lè túbọ̀ máa ṣiṣẹ́ wọn láṣẹ ètì alákànṣepọ̀. Láti ilẹ̀ olómìnira Congo lọ́hùn-ún wọ́n ti jẹ́ di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà nílẹ̀ olómìnira Congo ó ní wọ́n ti dìbò báyìí o tí wọ́n sì panupọ̀ fi ìgbànúkòóso ṣe ọ̀já gba òfin ìmúnitì eléyìí tó wà fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè ọ̀hún Joseph Kabila láti lè jẹ́ kí olórí jẹ́jọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn àti àwọn ìwà míì eléyìí tí wọ́n fi kàn án. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn aṣòfin àgbà tí wọ́n tó bíi 150
òní wọ́n dìbò ṣègbè fún òfin pé kí wọ́n yọ immunity kúrò lára ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún nígbà tí àwọn 5 táwọn dìbò takò àwọn 3 ni wọn kò dá sí ọ̀rọ̀ ọ̀bù ọ̀hún bó ti wù kó mọ́. Lọ́sẹ̀ tó kọjá ládájọ́ tó ní adájọ́ àgbà ní orílẹ̀-èdè ọ̀hún òní ló ti kọ́kọ́ ṣàlàyé wípé kí iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè náà kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rìn kìnìún olórí Kabila torí pé ó ṣe àwọn àṣemáṣe kan lákòókò tó fi jẹ́ ààrẹ lórílẹ̀-èdè ọ̀hún pàápàá jùlọ wọn kí wọ́n kẹ́fín pé wà lára àwọn tí ń ṣe ìgbọ̀wọ́ fún ẹgbẹ́ alákatakítí kan tí wọ́n pè ní M23 èyí tí ń domi àlàáfíà ìlú rú lápá ìlà oòrùn ilẹ̀ olómìnira Congo. Ní báyìí wọ́n ti á fi ẹ̀sùn ìdàlúrú, ẹ̀sùn ogun àti gbígbé ogun ti ọmọnìyàn kan Kabila ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ olómìnira Congo. Ìjọba orílẹ̀-èdè South Africa pàápàá jùlọ iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ omi lórílẹ̀-èdè ọ̀hún wọ́n ti ṣàlàyé wípé iṣẹ́ ti ń lọ báyìí o láti dóòlà àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́ka ìwakùsà eléyìí tí wọ́n tó bí 289 èyí tí wọ́n tẹ̀rì sínú ọ̀fìn ilẹ̀ rírì kan ní agbègbè kan tó wà ní eréko ìlú Johannesburg ti ṣe olú ìlú orílẹ̀-èdè South Africa. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ tó ń mójútó irin tútù àti ìwakùsà lórílẹ̀-èdè ọ̀hún ó jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ aláàbò adóòlà ẹ̀mí wọ́n ti ṣiṣẹ́ takuntakun láti rí wípé wọ́n dóòlà àwọn èèyàn náà. Bákan náà wọ́n fi kún pé àwọn ó pèsè ohun jíjẹ àti ohun èlò fún àwọn èèyàn ọ̀hún ní gẹ́lẹ́ tí wọ́n bá ti dóòlà wọn nínú ọ̀gbun ọ̀fìn tí wọ́n tẹ̀rì sí lákòókò yìí. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump inú ti ṣàlàyé pé òun ti gbéṣẹ́ ilé ìwé àṣẹ ilé ẹ̀kọ́ gíga ìfáfitì Harvard èyí tó fi ń gba àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ àjòjì gòdògbò wọlé sí ilé ẹ̀kọ́ ọ̀hún lọ́dọọdún báyìí o. Ó tó di àkókò yìí lakọ̀wé iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ Amẹ́ríkà Kristi Noem ti kọjú di mímọ̀ nínú ìwé tó fi ṣọwọ́ sílé ẹ̀kọ́ gíga ọ̀hún wípé wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ìlànà àti òfin èyí tó rọ̀ mọ́ mímọ́ gba àwọn àjòjì wọlé sílé ẹ̀kọ́ gíga fáfitì nílẹ̀ Amẹ́ríkà bí wọ́n bá sì fẹ́ tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀ lọ. Ṣé kó tó di àkókò yìí ni Donald Trump náà ti gbé òfin ọ̀kan òjọ̀kan jáde eléyìí tó fi ń dúnkokò mọ́ àwọn àjòjì èyí tí wọ́n wọlé sílẹ̀ Amẹ́ríkà àmọ́ tó ṣe wípé ilé ẹ̀kọ́ gíga Harvard nínú ìdá 3 owó tí wọ́n ń pa wọlé nílé ẹ̀kọ́ gíga ọ̀hún àtàrà àwọn àjòjì eléyìí tí wọ́n wá ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga náà ni. Àmọ́ ṣá o wọ́n pé kí ilé ẹ̀kọ́ gíga Harvard kó fi ààyè gba ìbáṣepọ̀ àti ìtọpinpin ọ̀rọ̀ òṣèlú bó tiẹ̀ jẹ́ wípé ilé ẹ̀kọ́ gíga aládàáni ní ilé ẹ̀kọ́ ọ̀hún àmọ́ tí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ ọ̀hún kọ̀ jálẹ̀ láti tẹ́wọ́ gba àbá náà lọ́wọ́ ìjọba Donald Trump. Ní báyìí wọ́n ti á pé wọ́n ti gbẹ́sẹ̀ lé ìwé àṣẹ o èyí tí ń fún wọn láǹfààní láti máa gba àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ àjòjì láti ilẹ̀ òkèrè wọlé sílé ẹ̀kọ́ náà. Iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ ilẹ̀ òkèrè lórílẹ̀‐èdè China ti rọ ìjọba orílẹ̀‐èdè Philippines láti tètè kó àṣà rẹ̀ kúò ní ẹ̀bá omi ńlá kan tí ń bẹ lápá gúúsù orílẹ̀‐èdè China tàbí kí gbàdúgbàdú kó gbọ́wọ́ àgbàdo lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ yìí ló jẹyọ o lẹ́yìn ọjọ́ kan dondo tí àwọn aláṣẹ ìlú Beijing ti ṣe olú ìlú orílẹ̀‐èdè China àti àwọn aláṣẹ ìlú Manila lórílẹ̀‐èdè Philippines tí wọ́n ju ògúlùtù ọ̀rọ̀ àti ọ̀rọ̀ kò bákùngbé síra wọn. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé orílẹ̀‐èdè China di oyè orílẹ̀‐èdè Philippines wípé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ àti pé gúdúgúdú kan kì í ṣe ojúgbà dùndún. Àmọ́ ṣá orílẹ̀‐èdè Philippines wọ́n pé wọ́n takú wọn lé wípé orílẹ̀‐èdè olómìnira làwọn bí orílẹ̀‐èdè kankan ò lè mọ dúnkokò máwọn àti wípé odò ńlá tí wọ́n wí ọ̀hún àwọn náà lẹ́tọ̀ọ́ sí bó tiẹ̀ jẹ́ pé apá gúúsù orílẹ̀‐èdè China ni wọ́n pe odò ọ̀hún sọlẹ̀ sí. Ẹni tó wá jẹ́ alákòóso iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní orílẹ̀‐èdè China agbẹnusọ rẹ̀ Mao Ning ó ti àjò di mímọ̀ wípé orílẹ̀‐èdè China wọ́n bọ̀wọ̀ fún òfin àti ìlànà tó rọ̀ mọ́ òfin àgbáyé ni ò tí ì jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ tó le láti tako orílẹ̀‐èdè Philippines bó tiẹ̀ jẹ́ wípé wọ́n kẹ́fín pé ilẹ̀ Amẹ́ríkà iná ni ròmí ti ń bẹ lálẹ́ odò tí ń lùlù fún onílù Philippines èyún lábẹ́ omi tó jẹ́ kí wọ́n máa ṣe àyà gbangba láti figagbága pẹ̀lú orílẹ̀‐èdè China èyún lẹ́kùn ilẹ̀ Asia lọ́hùn-ún. Ìròyìn lẹ́ka eré ìdárayá ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kànkéré eléyìí tí ó gba àmì ẹ̀yẹ tó dáa jùlọ lágbàáyé tẹ́lẹ̀ tó jẹ́ ọmọ bíbí orílẹ̀‐èdè Faransé Caroline Garcia ó ti ṣàlàyé wípé òun fẹ̀yìntì o tóun bá ti kópa tán níbi ìdíje ti French Open èyí tí yóò bẹ̀rẹ̀ lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé arábìnrin ọ̀hún ló ti kọ́ kópa níbi ìdíje Roland Garros èyí lọ́dún tá a wà yìí o ó kéré tán ìgbà 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gba àmì ẹ̀yẹ WTA àti àmì ẹ̀yẹ ti French Open. Bákan náà wọ́n pe ìgbà méjì ló gba díẹ̀ yẹ nínú ìdíje ti French Open.
ojú òpó ayélujára ni Garcia kọ ọ̀rọ̀ náà sí lónìí níbi ó ti ṣàlàyé wípé àjò kì í dùn títí kí Odídẹrẹ́ má padà sílé ìwò olótìtọ́ àkókò tí òun ó sọ pé ó dìgbà ó ṣe fún àwọn olólùfẹ́ òun níbi ìdíje bọ́ọ̀lù aláfàjọgbá lórí kànkéré. Wọ́n ló kéré tán owó tó tó bíi mílíọ̀nù $19 ó náà ni Garcia ti pa lẹ́nu ìgbà tí ń gba díẹ̀yẹ tí ń ṣe dáadáa nínú ìdíje ọ̀kan òjọ̀kan eléyìí tó ti kópa nínú eré ìdárayá ọ̀hún. Bákan náà ìròyìn jẹ́ ó di mímọ̀ wípé láti ọdún 2000 sí ọdún 2022 ó ti wọ àṣekágbá ìdíje tó lákàkì nínú bọ́ọ̀lù aláfọ̀jọ̀gbá lórí kankéré ní ìgbà 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láti máa wò wá máa gbọ́ wa láwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ayélujára ọ̀kan òjọ̀kan à ń bẹ lójú òpó ayélujára látẹ̀káyé www.dominion.org.ng. Bákan náà lẹ tún lè máa wò wá láwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ bí ojú àwòlàwò fi ń gbọ̀bẹ̀ Facebook àti ojú òpó aláwòrán tó ń tò ní fọ́nrán Instagram à ń bẹ níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok àti ojú òpó alóhùnláwòrán YouTube. Ẹ darapọ̀ mọ́ wa pẹ̀lú àpèjúwe @DominionCast. Ìròyìn àgbáyé wa fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ o. Ẹ ṣeun tẹ̀ ń wò wá tẹ̀ ń gbọ́ wa. Abọ́ládé Sodiq Abíọ́lá ló kọ tèmi. Akọ́ọ̀lá Jímọ̀ ní ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lókè èèpẹ̀ ó dàbọ̀.